Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ torí tí ẹ kà wá mọ́ àwọn alààyè ọkàn léèní, mú wa wà láyé, mú wa wà láàyè tí ó dára. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu o, àrá sán atẹ́gùn fẹ́, ṣùgbọ́n ìjìjà Ọlọ́run ò jẹ́ ó gbé wa lọ. A sì gbàdúrà pé gẹ́gẹ́ bí ọ̀gá ògo jùlọ ẹ máa fẹ́ ara yín wọ̀n nínú ayé wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tí a ò gbọ́ léèní yóò ṣe ayé àti ọkàn wa ní rere, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ, èní ọjọ́ àìkú ọjọ́ kẹtàdínlógún oṣù kẹsàn-án. Èní ọjọ́ àìkú ọjọ́ kẹtàdínlógún oṣù kẹsàn-án. Àkòrí tí a ò gbéyẹ̀wò sọ wípé ọ̀gá ògo jùlọ apá kejì. Ọ̀gá ògo jùlọ apá kejì. A mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí karùndínlọ́gọ́fà ẹsẹ̀ ìkẹta. Ṣùgbọ́n Ọlọ́run wa ń bẹ ní ọ̀run, ń ṣe ohunkóhun tí ó wù ú. Nígbà tí a mọ Bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí karùndínlógóje ẹsẹ̀ ìkẹta dé ìkẹtàlá. Ìwé orin Dáfídì orí karùndínlógóje ẹsẹ̀ ìkẹta dé ìkẹtàlá, tí ó kà báyìí pé ẹyin Olúwa nítorí tí Olúwa ṣeun. Ẹ kọrin yìn sí orúkọ rẹ̀ nítorí tí ó ní orin tí ó dùn, nítorí tí Olúwa ti yan Jákọ́bù fún ara rẹ̀, àní ilé Ísírẹ́lì fún ìṣúra ayọ̀. Nítorí tí èmi mọ̀ pé Olúwa tóbi àti pé Olúwa ní ó ju gbogbo òrìṣà lọ. Ohunkóhun tí ó wu Olúwa òun ní ṣe ní ọ̀run àti ní ayé, ní òkun àti ní ọ̀gbun gbogbo. Ó mú ìkùùkuu gòkè láti ọ̀run, láti òpin ilẹ̀ wá. Ó dá mọ̀nàmọ́ná fún òjò, ó mú afẹ́fẹ́ ti inú ilé ìṣúra rẹ̀ wá. Ẹni tí ó kọlu àwọn àkọ́bí Íjíbítì àti ti ènìyàn àti ti ẹranko. Ẹni tí ó rán àmì àti iṣẹ́ ìyanu sí àárín rẹ̀, ìwọ̀ Íjíbítì, sí ara Fáráò àti sí àwọn ìránṣẹ́ rẹ̀ gbogbo. Ẹni tí ó kọlu àwọn orílẹ̀-èdè púpọ̀, tí ó sì pa àwọn alágbára ọba Síónì, ọba àwọn ará Hámórì àti Ógù àti ọba Báṣẹ́nì àti gbogbo ìjọba Kénáánì. Ó sì fi ilẹ̀ wọn fúnni ní ìní fún Ísírẹ́lì ènìyàn rẹ̀. Olúwa orúkọ rẹ̀ dúró láéláé. Ìrántí rẹ̀ Olúwa láti ìran dé ìran ni. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú. Nínú ìwé orin Dáfídì orí kẹtàlélọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹwàá dé ìkọkànlá, Bíbélì wípé Olúwa mú ìwọ̀n àwọn orílẹ̀-èdè di asán, ṣùgbọ́n ìmọ̀ tirẹ̀ dúró láéláé. Nítorí náà kò ní ṣe ohun tí àwọn ọ̀tá rẹ̀ ti pinnu nípa rẹ̀. Yóò pa ìmọ̀ wọn rẹ́, yóò sì fi tirẹ̀ dípò wọn ní orúkọ Jésù. Ọ̀gá ògo jùlọ lè fagilé ọ̀rọ̀ àwọn dókítà. Nínú ìwé Máàkù orí ìkejì ẹsẹ̀ kìíní dé ìkejìlá, ọkùnrin kan tí wọ́n sọ̀kalẹ̀ láti òrùlé kò tilẹ̀ rí ìwòsàn nípa ìmọ̀ ìṣègùn, ṣùgbọ́n ó rìn jáde gẹ́gẹ́ bí alára dídá. Nígbà tí ó wá sí iwájú ọ̀gá ògo jùlọ, a ní àǹfààní ńlá gidi láti máa sin Ọlọ́run tí ó lè fagilé èsì àyẹ̀wò ìmọ̀ ìṣègùn. Ọ̀gá ògo jùlọ lè fagilé ikú. Nínú ìwé Jòhánù orí ìkọkànlá ẹsẹ̀ ìkọkàndínlógójì títí dé ẹsẹ̀ ìkẹrìnlélógójì, Bíbélì sọ fún wa pé nígbà tí Jésù dé ibojì Lásárù, kì í ṣe pé Lásárù tilẹ̀ ti kú fún ọjọ́ díẹ̀, òkú rẹ̀ yóò ti máa rùn pàápàá. Àwọn ènìyàn rẹ̀ gbàgbọ́ pé ó ti pẹ́ jù, ṣùgbọ́n ọ̀gá ògo jùlọ sọ̀rọ̀. Ó fagilé ikú pátápátá, ó sì pé Lásárù jáde wá sí ayé. Nínú gbogbo iṣẹ́ ìránṣẹ́ Jésù ní ayé, kò fi ìgbà kan dárúkọ ikú o. Nígbà tí ó fẹ́ jí ọmọbìnrin Jáírù, kò lo ọ̀rọ̀ náà ikú rárá. Ó ní ọmọbìnrin, ikú sì ní láti yọ̀ǹda rẹ̀. Ọ̀gá ògo jùlọ lè fagilé àwọn ẹ̀mí èṣù. Ìwé Àìsáyà orí kọkàndínláàádọ́ta ẹsẹ̀ ìkẹrìnlélógún títí dé ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n fi hàn pé nígbà tí ọ̀gá ògo jùlọ bá pinnu láti tú ọ sílẹ̀, yóò fi ẹran ara àwọn tí ó ní kó bọ́, yóò fi ara àwọn tó ní kí o má lọ bọ́ wọn, yóò sì mú kí wọ́n mu ẹ̀jẹ̀ ara wọn ní àmuyó. Mo wàásù ní ibi ìgbéyàwó kan ní abúlé mi. Nígbà tí mo sì rí àwọn àjẹ́, wọ́n wá síbẹ̀ o. Mo lo àǹfààní náà láti yin ọ̀gá ògo jùlọ níwájú wọn. Mo fi ẹnu ẹ̀gàn bá ìjọba òkùnkùn jẹ́, mo fi ba ìjọba wọn jẹ́. Lẹ́yìn ìgbéyàwó, wọ́n lọ bá ìyá ìyàwó wọn ní, ọmọdékùnrin yìí ti yẹ̀yẹ́ wa ní ibi ìgbéyàwó ọmọ rẹ̀. Jẹ́ kí a wò bóyá ọmọ rẹ̀ yóò bímọ láyọ̀. Ìyá náà sáré wá bá mi. Mo sì sọ fún un pé kó má ṣe ìyọnu rárá o. Ìyàwó lóyún, ó
ó sì bímọ láyọ̀ ládùúrú gbogbo ibi tí àwọn àjẹ́ gbèrò, nítorí ọ̀gá ògo jùlọ ti fagilé wọn. Ọ̀gá ògo jùlọ ń sọ fún ọ nísinsìnyí pé iṣẹ́ àwọn ẹ̀mí èṣù nínú ayé rẹ òun ti fagilé ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà: Ọlọ́run ọ̀gá ògo jùlọ jọ̀wọ́ fagilé gbogbo àkọsílẹ̀ ibi tàbí ìpinnu ibi lórí mi àti àwọn olólùfẹ́ mi ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run ọ̀gá ògo jùlọ, gbogbo àkọsílẹ̀ ibi lórí mi, lórí ọmọ, lórí ọkọ, lórí ìdílé, lórí ẹbí, lórí àwọn tó súnmọ́ mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn ènìyàn tèmi, Olúwa fagilé gbogbo àkọsílẹ̀ ibi lórúkọ Jésù. Àmín. Kì í dùn kó pọ̀ ṣókí lọ́bẹ̀ oge. Olúwàbùkọ́lá Ayakóni ọkọ̀ ọ̀run ṣíṣí ti èní. A kú iṣẹ́ ìsìn èní o. Ó dàbọ̀.